fìyà jẹ mí má pa mí lẹ́kún ẹlẹ́gẹ́ ni mi gbé mi gẹ́gẹ́ o ọkọ mi. Ìjì ayé ló gbọ́ ọmọ rẹ̀ ìdí o. Ìdààmú ayé ní sọnidọ́lọ́kàn wíwúwo ìjì o. Bàbá Elédùmarè wá dùn wá nínú ọba. Arábìnrin Àyìnkẹ́ Adúrójà. Èmi rẹ̀. Ọ̀yá ìwọlé ìlú kan. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ jókòó. Ẹ̀yin ni Àyìnkẹ́ Adúrójà. Bẹ́ẹ̀ni. Ẹ fẹ́ darapọ̀ mọ́ wa fún ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe àti ètò ẹ̀yáwó owó tá à ń ṣe fún àwọn oníṣòwò bíi tiyín àti àwọn oníṣẹ́ ọwọ́. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tó wà lọ́dọ̀ wa, ẹ̀ ń gbèrò àti dá okòwò ní ilẹ̀. Bẹ́ẹ̀ni, ó wù mí láti dán ọrọ̀ ajé mi rán. Ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n òwò tẹ́ fẹ́ ṣe ń sìn, irú ìmọ̀ wo lẹ ti ní lórí ẹ̀? Mi ò tí ì mọ irú iṣẹ́ tí mo fẹ́ ṣe. Nítorí ẹ̀gbọ́n ni mo ṣe wá sí ìdánilẹ́kọ̀ọ́ tí ẹ̀ ń ṣètò. Ìgbésẹ̀ tẹ́ gbé ìdarapọ̀, ṣùgbọ́n ẹ má kàn jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn ṣe yín bàbá ṣe ń bá lọ. Ìrẹ̀wẹ̀sì ọkàn Elédùmarè ló jẹ́. Àbí àwọn kọ́ àti ẹni láti ṣe fẹ́ tó. Oníkálùkù ló mọ ibi tí bàtà gbé ń ta òun lẹ́sẹ̀. Àmọ́ ṣá irú òṣè fi hàn àlejò. Arábìnrin Àyìnkẹ́, lóòótọ́ àlejò ni mí. Ṣùgbọ́n àwa méjèèjì ní nǹkan ṣe papọ̀ lórí ètò tá a gbé kalẹ̀. Ìṣòro tó wà lórí ètò yìí gbọ̀ngàn ló yẹ ká sọ̀rọ̀ lé lórí. Lóòótọ́ bẹ́ẹ̀ ló yẹ kó ṣe rí. Ṣùgbọ́n nǹkan kan wà gan-an tó jẹ́ tara tiyín tó lè mú fàsẹ́yìn bá ètò tá a gbé kalẹ̀. Tó jẹ́ tara rẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tó jẹ́ tara tiyín. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Kí ló fẹ́? Mo wá gba owó mi tó kù lórí ọjà tí mo rà ni. Ẹni tó tajà fún òsínlẹ̀ bóyá kó padà wá. Mo ń jáde nísìnyí. Tó bá dé kó wá gbà lọ́wọ́ ẹ̀. Ó dà. Ó dàbọ̀. Ọmọ tó máa ń tajà nǹkan. Mo ránṣẹ́ láìpẹ́ yìí. Arábìnrin Àyìnkẹ́, ọ̀rọ̀ tara tí mò ń sọ. Kí ló tẹ́ mí kanlẹ̀? Ẹ jẹ́ àmọ̀ sọ̀pọ̀ tá à ń sọ lọ kẹ́ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ tèmi. Arábìnrin Àyìnkẹ́ Adúrójà, mo fẹ́ràn yín pé kẹ́ ẹ jọ ẹ má fi nǹkan kan pamọ́ fún mi. Gbogbo nǹkan tó bá lè mú ìdíwọ́ àti ìdènà bá ètò tí a gbé kalẹ̀ ẹ má jẹ́ kí tì mí dì sí.
ẹ wò ó gbogbo aṣọ kọ́là ń sá lọ́rùn. síbẹ̀síbẹ̀ náà màá rọ̀ yín pé ọ̀nà kọ̀nà tá a bá lè gbà ràn yín lọ́wọ́ ẹ jọ̀ọ́ ẹ fi tó mi létí. mo ti gbọ́ ẹ ṣe. afẹ́fẹ́ ìdáná tí mò ń lò má ti tán. ẹ̀yin ni mò ń bá wí. mo ní afẹ́fẹ́ ìdáná tí mò ń lò ti tán. kí ló fẹ́ kí n ṣe? kí n sọ́ra mi dá afẹ́fẹ́ ìdáná sí. oúnjẹ tí mò ń sè ti fẹ́ jiná. ó dẹ̀ yìí láwọn nǹkan mìíràn tí mo fẹ́ ṣe. mo dẹ̀ pé tẹ́yìn lè bá sáré bá mi ra afẹ́fẹ́ ìdáná yìí èmi á lè máa fi yẹn ṣe nǹkan tí mo fẹ́ ṣe. torí pé mo fẹ́ ra èyí tó lọ tán ló ṣe fẹ́ sọ́ọ́ daṣọ tó fẹ́ máa rọ. rárá tẹ́yìn náà bá lọ bá mi rà mo bẹ̀ yín ni má má fi yẹn ṣe nǹkan míì lọ ni ẹ jọ̀ọ́ náà. nǹkan tó à ń sọ lórí lẹ́yìn obìnrin fún ọ láyé díẹ̀ báyìí má sọ̀rọ̀ àwọn ọ̀dọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́ lónìí. ẹ dùnà ṣé torí nǹkan tí mo ní kẹ́ bá mi rà yìí afẹ́fẹ́ ìdáná tí mo fi ń so oúnjẹ tán kẹ́lẹ́ bá mi rà míì òun ló fa gbogbo owó tó owó tẹ̀ ń ṣe. èmi owó tó wúrò ṣó gbádùn ṣá. ẹ ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí yín ó ti dé sí yín àbí ṣé ti bẹ̀rẹ̀. oṣù mi tuntun yára. obìnrin ni mo mú mi dùn má fìyà jẹ mí má pa mí lẹ́kún ẹlẹ́gẹ́ ni mí. ikú tí ó tó jà lẹ́ ń jalè lórí. kájọ kẹfẹ sọ mi dáyà ló lé ní ètò jà. gbọ̀dẹ̀ mi ò gbọ̀dẹ̀ lọ́la fẹ́ ìdáná wa mi ò lọ kí ló tó káwọn anọrẹ mi sí fún. mélòó nǹkan ní ìtọ̀ ń ṣe. irọ́ ni o ẹ wò kò sí nǹkan tí mo lè ṣọ́ máa kí mi mọ́lẹ̀ máa bẹ̀rẹ̀ sí lù mí ni. èyí tó bá lè bá ṣe wà bá ṣe tó bá dẹ̀ lè bá ṣe wà fílẹ̀ ìyẹn lójú pé kò máa nà kì í ṣerú ẹ̀ ìyàwó ẹ̀ ni. kò mọ ẹ bá mi sọ fún bí ẹrú ló ṣe máa ń ṣe mí tó bá lù mí báyìí àfi bí aṣọ òfì. ó jẹ́ ń gbọ́ràn àbọ̀ abánitìẹ o ṣùgbọ́n mi. ẹnì kan lè fún ọ̀rọ̀ sọ. Gbadé ṣé ìtọ́nu máa ń lù gbà gbogbo ni. irọ́ ni o kì í ṣe ìgbà gbogbo ìgbàkigbà tí o bá ti gbọ́rọ̀ ni. gbogbo ìgbà ni kò sí nǹkan kí n tó sọ ọkọ báyìí wọ́n ti pàdé mi pẹ̀lú ìgbàjú ìgbàmú àkílódé náà. ẹ wò ẹ dákẹ́ sọ kó sọ jàre kí lẹ sọ tó ti ń dùn lẹ́nu yín pàápàá àti gbà gbogbo àti kì í ṣe gbà gbogbo ṣé ẹrú ẹ nàbí ìyàwó ẹ. tó bá ṣe mi ò ní bá wí. bàtà ni wí báyàwó ẹ wí ṣẹ́rú ẹ ni ṣé kò ń ṣe yìí bí wọ́n bá ṣètà ló ń bá wọ̀ wí. ó jẹ́ ìjà gbogbo pàlàpàlà tó ń ṣe ẹ tó ìmọ̀ ìyàwó ẹ o mẹ́kì ìyàwó bá yín dá sí o. ẹ sọ fún mi ẹ sọ fún bó ṣe wọ pálapàla. ọkọ ìyàwó fìfẹ́ báyàwó ẹ lò ohun tó bá fẹ́ sọ fún èyí tó bá fẹ́ sọ fún òun náà lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ nínú ilé o ó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ tó kì í ṣerú ẹ̀. Àjọkẹ́ obìnrin ló ní ilé o obìnrin ló ń tún lè ṣe tó bá bẹ́ẹ̀ ṣe gbà tó bá dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe nǹkan ẹ̀ fúnra ara ẹ̀ tó gbọ́. ṣẹ́rí mo fẹ́ bẹ́ẹ̀ méjì sọ nǹkan kan wọ́n ní nǹkan mẹ́ta ló mú ìgbéyàwó dùn tó ń jẹ́ ọdọ́mọ́ràn ìfẹ́ ọmọ àti kẹgbàrá yín ní ìmọ̀ràn kẹsìbára yìí máa sọ òdodo ọ̀rọ̀ ó tán kò sí nǹkan míì lẹ́yìn mẹ́ta yẹn tó lè jòun fọlọ́run bẹ̀yìn ẹ̀ṣọ́ ara yín ẹ tó léyìn dáadáa o. ó sì máa dúró díẹ̀ sí o tó bá ti tó àsìkò máa jẹ́ kó gbọ́. ẹ kọ́ ọ̀rọ̀ ajé o. adúpẹ́ ẹ kú iṣẹ́ yìí ṣé kò rẹra. kókó lára ọ̀tá lè àjíǹde ara máa ń jẹ báwo ni ìdánilẹ́kọ̀ọ́ yìí ni.
Ìjẹ́ mọ̀ pé kókó ọ̀rọ̀ yín níjọ́ tá kọ́kọ́ pàdé òun ni ìdánilẹ́kọ̀ọ́ yìí. Bẹ́ẹ̀ni. Kí lọ̀rọ̀ yẹn? Wípé ìṣòro tara èèyàn ó lè fa ìdènà lórí ìdàgbàsókè òpó. Ìrírí ayé mà lè jẹ́ kí mi sọ yẹn. Ìrírí ayé. Bẹ́ẹ̀ni. Kí ni mo tún ti ṣe báyìí? Kí ni mo ṣe báyìí sí? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe sí? Èyí tó tún bá bọ̀ yìí ó máa tẹ́. Òṣèbọ́ ọkùnrin ẹgbẹ́ ẹ̀ wàá rí wọn wàá bá wọn jà. Èmi ló máa lè ṣe wọn lójoojúmọ́. Ẹlẹ́tẹ̀ ni. Kí ló tún bẹ̀ ṣe? Jẹ́. Ẹlẹ́tẹ̀ ni ẹ. Sáàmì ẹ wọlé. Ẹ káàsán. Arábìnrin Àjọkẹ́ Akínwùmí ni mo gbé. Èmi ni láti bọ̀. Láti iléeṣẹ́ tó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ìdàgbàsókè ọrọ̀ ajé àwọn oníṣòwò àti oníṣẹ́ ọwọ́ ibẹ̀ ni mo ti wá. Ó dáa, ṣé kò sí? Ọ̀gá ló rán mi wá, wọ́n ní kí n béèrè pé kí ló dé táàrí ní ìdánilẹ́kọ̀ọ́ láti bí ẹnu ọjọ́ mẹ́ta. Ẹ wò, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe fi ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ yẹn sílẹ̀ báyìí. Ẹ wo ẹnu lẹ̀kẹ̀ ẹwọ ẹnu ọkọ́. Ẹ̀yin náà ṣáà rí nǹkan tẹ́ bá. Ẹ kí gbájúmọ́ ọ̀rọ̀ ilé iṣẹ́ ilé mi báyìí sìn. Ẹ wo ẹ̀yin náà ẹ ṣáà rí iṣẹ́ tí mo gbà. Tó bá yá ẹ̀kọ́ àfojú mímu. Ẹ ṣé mo dúpẹ́. Màá tún máa padà rí. Ó dáa. Kí ló dé àwọn tọkàn fún obìnrin pọ̀ tó bẹ́ẹ̀ gẹ̀ tí ò fi ráàyè rojú tara rẹ̀? Ìdààmú ṣọ̀tọ̀tọ̀ ni tèmi náà wà lára mi. Mo mọ̀. Tá bá kó 100 obìnrin sílẹ̀ bóyá la fi lè rí 2 tọrọ wọn fún yẹn. Orí ò dá o. Rárá bó ṣe wà ní líkì náà ló wà ń gbàjà. Ẹ wò tó bá jẹ́ pé ọkọ tèmi máa ń wà nílé ó máa nà mí gbogbo gbà ìbásàn. Rárá o lílù ò dára kò sọ kọkùnrin máa na obìnrin. Ṣé ẹ ti wá rí táwọn tí mò ń sọ yìí bí ìgbà oṣù lé ni ọ̀pọ̀lọpọ̀ gbà lóbìnrin fi máa ń banújẹ́ inú ẹ̀ kì í dùn rárá èyí tí ó jẹ́ kéèyàn máa rò pé ṣé dandan ni ká kúkú lọ́kọ ni. Kí wàá ló fi sànṣẹ́ tèmi tí ọkọ mi bá lọ fún oṣù 6 tó bá dé á lọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 àtúnkẹ́rù tún lọ. Ṣíṣe ń gbé wọn kiri ni. Kò níṣẹ́ kò pàtàkì tó ń ṣe ló ń súnlé obìnrin kiri ní bí ẹ̀mí àfi bí àfiṣe. Báwo náà ṣe wá ń rówó jíjẹ múmu ńkọ́? Ọ̀dọ̀ àwọn tó ń sùn sí lọ́mbọ̀ tí kan bá kàgbẹ́ sókè á tún gbọ́dọ̀ ẹlòmíì. Irú ìgbé ayé ò wá nìyẹn. Kò sùn kò jálábà ó sùn ó kàn palè lé mi lórí kò jẹ́ mọ̀ bá gbé pọ̀lọpọ̀ láyà. Ó fẹ́ má sí yàtọ̀ kan pàtó láàrin ọ̀rọ̀ yín àti ti aya Akínwùmí. Àjọkẹ́ aya Akínwùmí. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ẹ̀ mọ́ ni. Iṣẹ́ ló sọ ọmọ mi bí òkú. Bíi ti báwo? Àjọkẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ọ̀rẹ́ òdèrè ohun àdàbàdàn, ọ̀rẹ́ awó ohun ẹ̀tún dára. Nígbà tó jẹ́ pé iye kan làwọn méjèèjì. Mo fẹ́ kí ọ̀rẹ́ àwa méjèèjì di alọ́màjà bíi òdèrè àti àdàbà. Lọ́wọ́ àwa méjèèjì ló wà. Bíi báwo ọ̀rẹ́? Ọkàn ló wà tí a bá ti fi sọ́kàn pé a ò ní yà ara wa. Ó dáa, èmi á fi sọ́kàn pé mi ò ní yà ẹ́ o. Èmi á fi sọ́kàn pé mi ò ní yà ẹ́. Ṣé ẹ̀ múlẹ̀ ni? Májẹ̀mú lásán láàrin ọ̀rẹ́ méjì kankan. Májẹ̀mú yẹn wà múlẹ̀ mú báyìí. Ó jọ bẹ́ẹ̀ lójú yín. Ẹ̀yin kọ́ lẹ ní òwò kan náà lájọ ń ṣe. Bẹ́ẹ̀ ni èmi mo sọ. Ẹ̀yin náà lẹ́dẹ̀ ti sọ wípé ọkọ ẹ̀ ń dà láàmú. Bí ọkọ tèmi bá dé ìjẹ́ mo wàhálà tí mo ń kojú ni wọ́n ń bá mi lájọṣepọ̀ wọn ò bá mi lájọṣepọ̀ lájọ máa fà títí tó máa tún fi kóra ẹ̀ padà. Àsìkò ti tó báyìí. Kì í ṣe fẹ́ wá báyìí o. Ọ̀nà àtijọ́ máa lágbára gan-an.
mo ti ká gbé mi òkú kókó gbàgbé ilé. Wọ́n tó báyìí fún mi láti yọjú sọ̀rọ̀ náà. Dúpẹ́ mọ́. Owó ìjọ mo fẹ́ sáré dé ló wà. Ìgbà ọdún tí ó rìn. Ẹnu àánú ẹ̀ náà ni mo fẹ́ lọ yọjú sọ̀rọ̀ ẹ̀mí Àyìnkẹ́ ayọ̀ ẹ̀yìn yún mi. Ọ̀rẹ́ Àyìnkẹ́ ń fẹ́lẹ́ rẹ̀. Ìwé òkú màmá ló ránṣẹ́ sí ẹni. Owó ti pẹ́ tí mo ti rí ǹdẹ̀ fẹ́ gbúrò ẹ̀. Kí ló lára fún ẹ nígbà tó dójú pé Àyìnkẹ́ ṣì máa wà nílùú? Ẹ wò ìyẹn ṣe nǹkan tó le nígbà tí máa yọjú sílé wọn mo mọ̀ kí mo máa rẹ́ nìkan tó máa jó ibi tó wà fún mi ẹ̀yẹn kan fún mi láǹfààní ọ̀sẹ̀ kan. Ọ̀sẹ̀ kan? Bẹ́ẹ̀ ni. Fúdù jẹ́ ọ̀sẹ̀ kan rẹ̀ táwọn ọmọ àdáná oúnjẹ kan. Oúnjẹ ọ̀sẹ̀ kan náà pẹ́ ẹ̀yin náà lè fi yẹn ran ẹ̀yin lọ́wọ́ ìgbà mélòó máa tó dé. Fúdù jẹ́ ọ̀sẹ̀ kan kí n máa wọlé ìdáná lọ dára. Ẹ wá tí ìṣọ̀wọ́n yìí o ṣé wàá ní jókòó. Obìnrin ni mí múnú mi dùn má fìyà jẹ mí má pa mí lẹ́kún ẹlẹ́gẹ́ ni mí gbé mi gẹ́gẹ́ o ọkọ mi. Fún bí ọjọ́ mẹ́ta tí a ti wà pọ̀ ṣe ló dàbí pé ohun gbogbo ń dára. Àyìnkẹ́ nǹkan tá à ń pè nífẹ̀ẹ́ náà nìyẹn. Ìfẹ́? Kí ló ń pè ní ìfẹ́? Ìfẹ́ ni tí ọkàn èèyàn méjì bá ń fara wọn tí ìrántí ẹnìkan bu omi tútù sí ọkàn ẹnìkejì. Ìfẹ́? Ìfẹ́ ni tí ẹnìkan bá ń ro ti ẹnìkejì bí ó ṣe rí ìdùnnú àti ìlọsíwájú. Látìgbà tí mo ti gbọ́njú mo ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tí wọ́n pè ní ìfẹ́ ni. Kí ló dé? Ìfẹ́ tèmi mọ̀ ní kí èèyàn méjì máa jọ ṣe pọ̀ kí ọkùnrin fóbìnrin lówó kóbìnrin náà fara san padà. Ìdí tí ìwà àti ọ̀rẹ́ ẹ̀ fi ń fojú winá nínú ìgbéyàwó yín nìyẹn. Mo róye bẹ́ẹ̀. Àyìnkẹ́ ìfẹ́ kọjá à ń fúnni lówó tàbí fífara san ọkàn nífẹ̀ẹ́ wà iná tó ń jó tí kì í run nífẹ̀ẹ́ jẹ́ ìfẹ́ ló máa ń mú ní ṣe nǹkan fẹ́nìkejì láì rèrè tá a máa rí ń bẹ̀. Mi ò mọ nǹkan tí wọ́n pè ní ìfẹ́. Tá a bá fúnni lówó tàbí tá a bá bára ẹni lájọṣepọ̀ bó pẹ́ bóyá a máa ṣá ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ìfẹ́ ìgbà tá a bá rò pò ti tán ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ kù lẹ́yìn. Ìfẹ́ lágbára gan nìyẹn o. Bẹ́ẹ̀ ni ìfẹ́ lágbára gan a lè tán ní básùn tàbí ká tán níta ṣùgbọ́n a ò lè tán nífẹ̀ẹ́ o nítorí pé ìfẹ́ kì í dúró lórí ẹ̀tàn ìfẹ́ àti ẹ̀tàn wọn ò dọ́gba bóyá níbẹ̀rẹ̀ àbí nígbàkúgbà. Nìyẹn. Dẹ́kúnlé. Mo ń bọ̀, mo fẹ́ lọ mú kọ́kọ́rọ́. Ewu. Òjìdí wa máa lọ́kọ́ mi ti dẹ́. Dọ́gbẹ̀ wá dín kọ́. Ṣé wọ́n máa lọ? Fi mí lẹ̀ àlejò ẹ̀ṣẹ̀ àlùmí náà. Àyìnkẹ́
látàárọ̀ tí mo ti ń kọlẹ̀ wò. Nígbà wo ni kọ́kọ́rọ́ wá di okínní tó ń fi àtùpà wá káàkiri ní ilé? Kò gbọ́dọ̀ jẹ́ òtítọ́ ni ọ̀rọ̀ tí mò ń gbọ́ ń pa ẹ̀ o. Kí lẹ̀ ń gbọ́ nípa mi? Tí mò ń gbọ́ ń pa ẹ̀. Pẹ̀lú ète láàrin èmi àti ẹnìkan pẹ̀lú ìgbàgbọ́ pé tọ́ ni pé kò sẹ́ni kankan ni àti pé Ọlọ́run wà láàrin wa ojú mi kòrókòrò báyìí kò sọ fún mi pé ò dọ́gbọ́n sí. Dọ́gbọ́n sí kí ni? Mo ní kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Èló ni ìyẹn? Èwo nù ẹ̀? Èwo? Àgbàdo inú agolo. Ṣé lè? Àpò kan àbọ̀. Ṣé kò gba igba náírà? Kò gba àpò kan àbọ̀ nídàlẹ̀. Ó ti wọ́n jù. Kò gba àpò kan àbọ̀ nídàlẹ̀. Àmọ́ ẹ̀ bá wò ṣe fún mi. Kì í ṣe nǹkan tí mo rà ní máa ta ni. Kò dá owó tó wà lọ́wọ́ mi ò tó yẹn, máa padà wá rà. Ẹ jẹ́ bá ń gbé sàn. Ṣé ó dá yín lójú pé wọ́n yìí gbé bọ̀ ṣá? Tẹ bá túbọ̀ ṣe sùúrù díẹ̀ sí wọ́n máa gbé wá. Ẹ bá ní sùúrù, máa ní sùúrù o. Nǹkan kan ló máa dá wọn dúró. Máa ní sùúrù. Ẹ kú jókòó. Ọ̀rẹ́ mi, ojú ẹ rèé. Ojú mi rèé o. Ó mà ga o. Báwo lọjà ṣáájú ń wá? À ń dúpẹ́ fọlọ́run. Gbogbo lé ń kọ́. Àwọn náà wà bá ṣe wà jàre. Ṣé bí àwọn ni mò ń dúró dè? Rárá o, ọ̀rẹ́ tèmi leléyìí. Ṣé kí n máa lọ ná? Ẹ ṣe sùúrù díẹ̀ sí i. A ní nǹkan tó dá wọn dúró wọn ní pẹ́ dé. Ẹ má bínú. Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Kò sí rẹpẹtẹ náà bá ṣe wà náà la ṣe wà. Kò sí nǹkan tó yàtọ̀. Sùúrù kì í pọ̀ ju àjọpẹ́. Wo sórí ibi tí mo ṣe sùúrù ìdè ó ti tó gẹ́. Sùúrù tí mo ṣe ti tó èmi náà ọ̀gá ni mí. Ṣé tí màdé gbélé ọkọ mi lè gbáyé ni? Ẹni tó bá gbélé ọkọ tí kò lè gbélé ayé mọ́. Àjọkẹ́, má ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ o. Yé jẹ́ kó máa bú wa pé ẹgbẹ́ kí lọ kó ṣe là ń bára wa ṣe o. Kò sí nǹkan tó ń yàn ṣe táyé òní sọ̀rọ̀ jẹ́ kó sọ̀rọ̀ tó bá wù. Ìbàjẹ́ gbogbo orí ní sunkún sí ni. Ibi ìbá ti tọ́ igbó. Ẹ má bínú pé mo já lu ọ̀rọ̀ yín o. Rárá o. Kì í ṣe gbogbo ẹ̀dá ló máa láya tàbí lọ́kọ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ owó níní àti ilé kíkọ́. Torí kí ni bàbá? Nítorí pé ohun gbogbo ń bẹ lọ́wọ́ orí. Orí la tọ́nà ẹni. Ohunkóhun tí ẹ̀dá bá máa dáwọ́lé láyé yìí kó kọ́kọ́ bèrè lọ́wọ́ orí náà. Torí kí ni? Nítorí pé kò sí ẹ̀dá tó rí ìdí àyànmọ́. Ẹlẹ́dàá ti ṣe ètò nǹkan létòlétò tí ò fi hàn ọmọ ẹ̀dá kankan. A jẹ́ pé ibi làwa yàn nìyẹn o. Rárá o, ẹ yan bí. Nítorí pé ẹ̀dá ló kúnlẹ̀ ló yàn pín. Adélé ayé tán, àgbàgbọ́ ń tá a yàn. Bẹ́ẹ̀ kẹ̀, àyànmọ́ ò ní tàsé. A jẹ́ pé ìbílẹ̀ ẹlẹ́dàá ṣe fáwa nìyẹn. Tibitire adálé ayé kò sẹ́dá tó máa gbabi tí ò ní gbari. Tó túmọ̀ sí wípé kò sí ẹni tí ẹlẹ́dàá ò ṣeré fún. Ó kàn jẹ́ ọ̀nà ọ̀tọ̀. Òkòlà òkòlà kòlà kókòkàn ẹlẹ́rù ire àtọ̀. Látọjọ́ tí mo ti rí ẹ sọ ọ̀rọ̀ yìí náà, o tí ẹ ní kó dá ọ̀rọ̀ mi rò rárá. Ṣé ẹ fẹ́ kí n máa rò ó bẹ́ẹ̀? Má ṣe báyìí, ó mú kí mo nífẹ̀ẹ́, ó yẹ kó jẹ́ ká jọ máa fẹ́ ra wa ni. Mo ṣẹ̀ṣọ́ wípé mo ti níyàn tí mo ò fẹ́. Ṣé kò wá sọ́gbọ́n tó lè ká sí ni? Ọgbọ́n.
Ẹ jọ̀ọ́ ta lẹ́bẹ̀rẹ̀. Ọ̀gbẹ́ni Jimmy látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Túndé ni mo ti wá. Ṣé kò sí o, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́nikẹ́ni bá béèrè àwọn pé àwọn wà ní bọ̀rọ̀ wá ní ọ̀dọ̀ rí àwọn. Ọ̀la, mo ti gbọ́. Ẹ ṣé. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, náà ló mú ọkọ ìyàwó ojú ọ̀nà. Mímí náà mọ báwo lè sọ èyí tó lè ṣiṣẹ́ nú ẹ̀. Àyìnkẹ́ ọkọ mi, àsìkò tó tí mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí ọ̀rọ̀ ìgbésí ayé wa. Ìyá mi ní gbogbo ìgbà lẹ máa ń sọ̀rọ̀ ṣítí fún mi tó sì máa ń wọ̀ mí létí. Kárí ọkọ mi, bẹ́ẹ̀ ni bí ìyá ṣe gbọ́dọ̀ ṣe fọmọ nìyẹn kó máa sọ̀rọ̀ ìṣítí fún ní gbogbo ìgbà. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ sọ yìí ó tún ti yàtọ̀ sí èyí tí mò ń bẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Dìde tó kù. Mo ní bọ́ ìyá mi. Ṣùgbọ́n nílé ayé ta wà ìwà ló ṣe kókó. Bẹ́ẹ̀ ni ìyá mi. Béèyàn bá lówó tí ò ní wà kó lọ́lá kó má ní wà asán lórí asán ni. Ìwà lèèyàn fi ń ṣe ohun gbogbo. Ọkọ mi tígbà náà bá wá tó tí wọ́n fúnra rẹ̀ tíwọ́ ẹni tó ń lọ sílé ọkọ o gbọ́dọ̀ mú padà nínú. Ìwà lèèyàn fi ń gbélé ọkọ o lóòótọ́ o ẹni torí bàbá ṣe é nìyẹn. Àmọ́ ṣe kókó tó bá di ẹni tó ń wọ ilé ọkọ mú wà dání ṣùgbọ́n kó ṣe ẹ̀tọ́ ẹ̀ lásìkò tó yẹ. Àmọ́ o tí bẹ́ẹ̀ ò bá wá gbé èèyàn o tí ò gbé wọn pàápàá bá wá dirẹ̀ lámúrì àsọ̀rọ̀ ẹ̀dọ̀kùn. Ìyá mi kí lẹ rí? Tí mo fẹ́ kó máa fi ọ̀rọ̀ tèmi tí mo bí ẹ kó fi ṣe àpẹẹrẹ. Ọ̀rọ̀ tí ìyá mi sọ fún mi lálẹ́ ọjọ́ náà ojúmọ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ mi òye ẹ̀ wá là sí mi kedere. Ègún ìdílé a máa fà á. Mo ti gbọ́ rí lẹ́nu ìyá mi ṣùgbọ́n mi ò mọ̀ lámọ̀dájú. Àwọn àṣemáṣe tàbí àfọwọ́fà táwọn bàbá àti ìyá ńlá wa ti ṣe eléyìí máa ń ṣokùnfà ìdíwọ́ àti ìdènà fún ìrandíran wọn. Ẹ̀ṣẹ̀ tí kì í ṣe mi ni mo ṣẹ̀. Níbo míì àwọn míì kì í dògbò lọ́dọ̀ àwọn mìíràn kò sí bí wọ́n ṣe lè ṣiṣẹ́ tó láyé wọn ò ní lálùyọ. Àwọn ọkùnrin míì ẹrú sì ni wọ́n máa ń ṣe fáyà wọn bẹ́ẹ̀ kí àwọn obìnrin míì kò sí bí ọkọ ṣe lè lówó tó láyé àwọn ni wọ́n máa ṣètọ́ ilé. Tí wọn ò bá ṣe ń kọ́. Wọn ò ní rí ilé ọkọ gbé ni. Lóòótọ́. Àyìnkẹ́ bóyá ló mọ̀ pé àmúbọ́ máa ń ṣọkùnrin míì. Ó dà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ọkùnrin ló láya ńlé bí aláìní. Ìṣòro àjọgbépọ̀ le púpọ̀ o. Ó sàn gbà mí kí irú ọkùnrin bẹ́ẹ̀ kúkú wà lápọ̀n. Àbá. Àyìnkẹ́ ètò ilé ayé Olódùmarè nìkan ló mú. Àjọ rìn a ò mọ orí olówó. Ibi tọ́rọ̀ dé dúró yìí á pọn pin ní ò ṣe mọ́. Ìyá Àjàyí ṣe bóun gbọ́n táyìnkẹ́ ń sọ. Mo gbọ́. Ìwọ gẹ́gẹ́ bí obìnrin ó yẹ kó mọ̀ kó ṣe sí ọ̀rọ̀ náà. Olórí ẹbí tí wà l'Àyìnkẹ́ o bó bá ṣe fẹ́ ní kẹjẹ kàbá fẹ́. Wípé kí Àyìnkẹ́ kọ ọkọ. Ọkọ. Ọkọ náà dà. Gbogbo wọn la mọ̀ bó ṣe ń lọ. Èmi tó jẹ́ wípé ìjọ́ mẹ́ta ni ọkọ mi ń lọ tó fi ń dé mo mọ̀ bó ṣe rí lára. Ábìlẹ̀ tà sí ọkọ tó ti dì sọ́fìn. Kò burú tó bá jẹ́ wípé láàrin ẹ̀yin méjèèjì ti ààrẹ ti kẹ́ tó kọ́rọ̀ wá bá lò. Ìyá Àjàyí kí ni ṣíṣe báyìí? Mo ti sọ ibi ọ̀rọ̀ dé dúró yìí ẹ jẹ́ kí Dékúnlé máa bá tiẹ̀ lọ o. Bẹ́ẹ̀ni. Kí Dékúnlé máa bá tiẹ̀ lọ.
wọ́n máa bá tiẹ̀ lọ ni. sódà tẹ bá ní kí Dékúnlé máa bá tiẹ̀ lọ tèmi ni wípé ẹ má ṣe àjọ kó dìjà. kó lè dìjà. báwo wà ní báyìí nígbà tẹ́lẹ̀ ti gbà mí láyè pé kí n lọ sílùú wa láti lọ rọ́ọ̀rẹ́ mi ṣóun ṣáàlè wá kí wa báyìí. tuntun ni wá kí wa Àyìnkẹ́. bẹ́ẹ̀ ni. kó wá kí wa. ṣé ọkọ mi Aláyìndé olówó orí Àjọkẹ́. báwo ló máa wá kí wa. mo ṣẹ̀ṣẹ̀ máa sọ fún náà ni màá ṣe ṣàlàyé fún ni. ìgbàkigbà tó bá ti wọ̀n yín. kó máa bọ̀. kó máa. ẹ ṣe ọkọ mi. ọkàn. ìjì ayé ló gbọ́ ọmọ rẹ̀ ìdí o ìdààmú ayé. kí ló ṣẹlẹ̀. ń gbọ́ irú iṣẹ́ wo ni wọ́n rán sí nìyẹn náà. irú iṣẹ́ wo ni wọ́n jẹ fún. Àyìnkẹ́ èmi máa ní ọ̀gá méjì tí ń gbé inú ọkọ̀ọ̀kan náà báyìí mo ń bi ẹ́ wípé irú iṣẹ́ wo ni wọ́n rán sí mi ìwọ lẹ́nu láti máa sọ fún mi pé irú iṣẹ́ wo ni wọ́n jẹ́ fún mi. iṣẹ́ ò lọ jẹ fún ẹ èmi ni mo rí ẹ tí mo ní ohùn mi tí mo mú ẹ lọ bá wọn èmi náà dẹ̀ mo tún ní ohùn mi mọ́ tí mo lọ sọ fún wọn. ọ̀rọ̀ ẹ ti yé mi wàyí o ti rẹ́ni tó ń tàn ẹ́ wọ́n ti fi ẹ̀kọ́ wọ́n ti fi tanná fún ẹ wo má jẹ́ kí wọ́n tàn ẹ́ pa. ṣebí wọ́n lo ṣòwò obìnrin lọ èmi náà dẹ̀ bá lókojì ẹ lọ. lókojì. wo wọ́n lóyún òwàlẹ̀ láàyò òwàlẹ̀ òde pè mí ó ní wọ́n ṣe bá ọkùnrin tí ó mọ ẹ̀tọ́ tó mọ rírì obìnrin tí ò dẹ̀ ń ṣán lọ bí orí tọ́ ṣọ́ǹgì. tó ń pè lókojì nìyẹn ìwọ ò láyà láti sọ ìyẹn jáde lẹ́nu fún èmi Àyìnkẹ́. wo arákùnrin jáde nulẹ̀ mi ó ń dòrú mú mi jáde. kémi jáde fún ẹ ó dà máa wá jáde. jáde. wàá wá mi ò ní rí mi àkọ́kọ́ ni o ẹ̀kejì ni pé àwọn ẹbí ẹ wọ́n á bẹ̀ mí ó dà mi ò tún wá ní gbà. jáde. ọ̀dà. jáde. ojú lọ́ṣọ̀kan ò mọ bínú ti rí. ó dẹ̀ kí n ṣọ̀kọ̀ bójú wẹ̀yìn ó ṣe ń lọ yẹ̀kú yẹ̀pá dídá ni o oníranù. odidi rẹ̀. tọ́rọ̀ dé dúró báyìí kò sífẹ̀ẹ́ kọ̀ọ̀kan mọ́ o. ẹ wo èmi èṣù tí àti fọkọ mo ti gbàyàn mọ́ mi. kò sí nǹkan tó wà tí ò látúnṣe. ẹ wo ọ̀rọ̀ yẹn ọkùnrin kò ń ṣe ohun à ń gbé kárí èjìká là ń gbélé. kí ló ṣọ̀rọ̀ àwọn ọkùnrin. ẹlẹ́tàn lẹ́yìn ọkùnrin ni. Àyìnkẹ́ olólùfẹ́ lèmi kì í ṣe ẹlẹ́tàn. bẹ́ẹ̀ ṣe máa ń kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀. kò rí bẹ́ẹ̀ iṣẹ́ orí tájá bá lọ sáàtàn lọ jẹ ajá á jẹ ajá á lọ tíwúrẹ́ bá dá àtàn tó bá jẹ á lọ á padà wàá tún wá jẹ ewúrẹ́ nìkan ni kì í jàjẹ ẹwẹ yìí. lóòótọ́ ọkàn mi ń fà sí i ṣùgbọ́n ẹ̀rù ń bà mí. nítorí ẹni tí lè ṣe wá jó lẹ́ǹkan kò ní fẹ́ kí rẹ̀ tún ṣòun lẹ́ǹkan. ẹ̀rù kí ló ń ba ẹ Àyìnkẹ́ tẹ́ṣe bá dáni ṣe là á tún gùn. ènìyàn ní láti ṣọ́ra ni o nítorí kó má dàbí tẹnìkan tí ẹ ṣe ń dá tó gba àbẹ̀jẹ́ pẹ̀lú ọ̀hún. Àyìnkẹ́ ẹni ṣubú ló parí jù táwọn ènìyàn kàn rí bẹ́ẹ̀ ni sórí tí ẹ̀mí ẹ̀dá bá wà èèyàn á máa gẹṣin tẹ́ṣin bá dání àtúntún náà ni. ọ̀rọ̀ yìí bomi tútù sí mi lọ́kàn ṣùgbọ́n ẹjẹ́ a máa bá lọ. ṣé bíi tẹni bá lọ tó bá kú. Elédùmarè ní jẹ́ káwa rí irun ó dẹ̀ jẹ́ a máa bá bọ̀. ó dáa bẹ́ẹ̀ Àyìnkẹ́ ọ̀wọ́n jùlọ. ọ̀rẹ́ mi tí ò tán mi. ọ̀rẹ́ mi tí ò gbàgbé mi o. ọ̀rẹ́ tí ò gbàgbé ìmùlẹ̀. ọ̀rẹ́ tí ò gbàgbé àjọsọ.
ọkàn mi. Tí ẹ bá parí ìdánilẹ́kọ̀ọ́ yìí, kí ni nǹkan tuntun tí ẹ fẹ́ mú ṣe? Mo fẹ́ máa ra nǹkan ọ̀gbìn ní ìgbèríko kí n máa tà ní ìlú ńlá. Ṣé ẹ lérò wípé tẹ bá wá ilẹ̀ síbi tó dáa, ẹ̀yin náà lè máa dáko? Tálẹ̀ bèrè o. Mi ò mọ orúkọ ẹ̀ ní pàtó, àmọ́ wọ́n ní òun ni olórí ilé iṣẹ́ yìí. Kí la lè ṣe fún yín? Kò sí kankan tẹ́ lè ṣe fún mi. Ṣé ẹ̀yin olórí ilé iṣẹ́ yìí àbẹ́ nǹkan? Ẹ ní sùúrù, kí la tí ìbára wa fà tí ó ti di pé ẹ̀ ń. Jimmy. Sir. Kí ni tó ṣẹlẹ̀? Ọ̀gá ẹ rọra, arákùnrin yìí ló wọlé wá, wọ́n láwọn ń béèrè olórí ilé iṣẹ́ yìí, ká tó fọ̀rọ̀ gùn, wọ́n ti fẹ́ fìjà pẹ́ ta. Ẹ ǹlẹ́ o alàgbà, ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́? Mi ò fẹ́ nǹkan kan, àmọ́ dá mi lójú pé ìwọ ni mo wá rí. Èmi náà rè ṣé kò sí nǹkan. Ìwọ ló yẹ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ṣé kò sí nǹkan tó fi ń tẹ̀lé ìyàwó mi káàkiri bí òkú kọ? Ìyàwó yín? Ìyàwó yín èwo? Ta ni ìwọ ń tẹ̀lé káàkiri bí òkú kọ? Alàgbà, tẹ bá ṣàkíyèsí ẹ rí pé ilé iṣẹ́ níbí kò dẹ̀ ní dá ká máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn bí. Má sọ bẹ́ẹ̀ mọ́, ibo ni wọ́n fẹ́ wáyé sí? Padà lẹ́yìn Àyìnkẹ́ tó wá fẹ́ kí gbọ́dọ̀ kó gbọ́dọ̀ lọ́wọ́. Arákùnrin, a dáa kó padà sílé kó lọ ṣètò ẹ gẹ́gẹ́ bí ọkọ, kó yé rìnrìn àánú má dàrú kiri mọ́. Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu lójú kòkòrò. Ìwọ má dé ìdí ẹ̀mí ẹlẹ́mìí mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, kọ̀nàkọ̀nà àjẹ́. Arákùnrin tó bá bá ìjọ tó ṣe àwọn akókòrò àti ẹ kọ́kọ́ nú ẹ̀ lọ́kọ́ tó lọ sí ẹ mọ́lé. Táwọn ọ̀gá tó ń bá àwọn ọmọ tó ń bá àwọn ọmọ tó ń bá èmi ló bá ọmọ yẹn tó ta èmi ló bá àwọn ọmọ yẹn tó ta A ò mọ òdiwọ̀n ikùn oníkálukú. Ojú lọ́ṣọ̀kan a ò mọ bínú ti rí. Ayé kúkú yí à ń tọ̀. Èmi náà nígbàdí máa ń ṣe bó ṣe wù. Ìgbà ayé à ń tọ̀ lóòótọ́. Gbogbo nǹkan ti wá yí padà. Kí ló ń ṣe tó yẹn látàárọ̀? Mo múra ni. Ò ń múra. Ló ṣe wá dé mi jókòó síbi látàárọ̀. Ṣé kí n má múra nígbà tó yẹ pa ń jáde? Bọ́ kò yẹ kó wá pẹ́ tó yẹn. Ṣó ti bẹ̀rẹ̀? Ṣó ti bẹ̀rẹ̀? Èmi ò fẹ́ jọ́ mi ìfẹ́ wàhálà tó ló máa bẹ̀rẹ̀ ẹjọ́ wẹ́wẹ́ ẹ̀ nìyẹn o. Èwo lẹjọ́ wẹ́wẹ́? Ọmọ kan mi ò lọ mọ́. Ṣé nítorí ìfẹ́ tí mo fi hàn sí ẹ ló ṣe ń bínú? Ó dá má bínú. Mo ti gbọ́ àmọ́ mi ò lọ mọ́. Bó bá tẹ máa ṣe bó ṣe sọ yẹn, jẹ́ à kúrò nílé tiyín náà, jẹ́ à lọ sọ́dọ̀ tèmi. Nítorí bàbá ò gbọ́dọ̀ jáde bá wa bí báyìí. Mo fi mí sílẹ̀. Má bínú. Wọ́n fi mí lẹ̀. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ lọ́rọ̀ ilé ayé. Ẹni tó lè ní kó ṣe dáadáa, àwọn tó lànà dá. Obìnrin ni mí múnú mi dùn, má fìyà jẹ mí, má pa mí lẹ́kún. Ẹlẹ́gẹ́ ni mí, gbé mi gẹ́gẹ́ o ọkọ mi. Odidi re ni mo gbà ní
tèmi láyé tí mo wá. Òdì méjì, òdì méjì yóò. Òdì méjì òdìdí ire. Òdì ara rẹ̀ sá ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́rọ́. Ọ̀rọ̀ yìí ti wáyé mọ́. Kí wọ́n lè ṣàgbà Àyìnkẹ́ tí mo dé ń pè látàárọ̀ tí ò lọ. Ṣé wá jẹ́ sìn tó lọ ń bọ̀ lọ́dọ̀ mi ni àgbo ẹ̀wà tó lọ mọ́? Ga ò mi gbogbo ìtúnṣẹlẹ̀ yóò tẹ̀ wáyé mi báyìí. Ẹ̀ tó pé again. Hey. Kọ́kọ́ náà ló ń sọ. Ọlọ́run máa ṣàánú mi kẹ́. Ẹlẹ́dàá mi máa bá mi ṣọ́ débi báyìí láyà tàlàáfíà. Bó ti wáyé mi nígbà. Orí olówó. Jọ́njẹ́. Kí ni kí wọ́n lè lè báyìí? Ṣé wọ́n jẹ́ àkókò yìí ni ìwọ ẹ̀rọ alágbèéká mi yìí wá kú? Báwo ni màá ṣe náà fani àti pàjọkẹ́ o? Mi ìdẹ mọ́nà àti pàgọ́ ẹ̀ lórí. Wọ́n lè tọ́ mi sí ọ̀nà àdúgbò àti ilé ẹ̀. Ẹ jọ̀ọ́ ọ̀gá wakọ̀. Ṣé ẹ ní irinṣẹ́ tí mo lè fi gbéná sí orí ẹ̀rọ alágbèéká mi? Rárá mo ní. Mi ìdẹ mọ́nà àti pàgọ́ ẹ̀ lórí o. Elédùmarè kọ́ mi mọ̀ ṣe. Bọ́kọ́lá òkọ́lá. Èèwọ̀ ló ṣe ilẹ̀ rúṣó. Máyà mi, má kọ̀ mí, má ṣá mi, má tọ̀ mí. Kí ló dé kí ló fa ìfanfà láàrin yín. Arákùnrin yìí ló tún délé ni ní ìtì ẹ̀rọ kọ́ dá wọn mọ̀ àfi bọ́n ṣe sọ̀rọ̀ ni wọ́n fi rántí pé àwọn lọ wá síbí lọ́jọ́ sí. Mi ò rò parẹ́ ẹ yáṣá èmi náà ń fi ìjọ̀ngbọ̀n júwe. Wọ́n láwọn fẹ́ rí yín wọ́n dẹ̀ ní ẹ̀ ṣiṣẹ́ nínú ilé àfi bọ́n ṣe fẹ́ wọlé lọ. Ẹ gbọ́ kí ló dé kí la tó rí gbọ́ lẹ́nu. Kí ló ṣe é tó ń dígbọ́n gbogbo ayé ló ti gbọ́ pé ó ti fàyìnkẹ́ rúbọ. Kí ló ṣàyìnkẹ́? Ó fẹ́ ló mọ̀ pé àwọn ajínigbé ìlú Màgbọ́n wọ́n ti gbé sáhàámọ́ wọn látànà. Yé kí ni ẹ̀rọ amóhùnmáwòrán àtàsọ̀ ọ̀mágbèsì ó ti gbé sáfẹ́fẹ́ ti pẹ́. Bébí ni ọ̀gá o ìkọ́nú àwọn tó wá fún ìdánilẹ́kọ̀ọ́ wọ́n sọ mọ́rọ̀ àmọ́ nígbà tí kò dárúkọ èèyàn kan ní pàtó ní òun jẹ́ mẹ́tọ́ sọ. Irú kí leléyìí? Irú kí ni? Wo yá ṣètò bó ṣe máa jáde ní kíákíá tó ti yẹ yín ó ṣètò ẹ̀ ní kíákíá. Padà sẹ́mi iṣẹ́ rẹ̀. Má yẹ kí èmi náà lòdù sọ̀rọ̀. Sákàlà ti ń pe Àyìnkẹ́ tàbí nǹkan tó lè máa ṣẹlẹ̀. Ó náà pè mí. Ó ṣàbọ̀ kọ́kọ́ mi ò ní balẹ̀. Ẹ̀lẹ́ o láti bọ̀. Arábìnrin akẹ́kọ̀ọ́ mi. Arábìnrin akẹ́kọ̀ọ́ mi ọ̀rẹ́ Àyìnkẹ́. Ẹ ṣeun, ẹ kú àtìgbàdégbà.
ẹ jọ̀ọ́ iṣẹ́ bá mi gbúrò Àyìnkẹ́ mò ń pe aago ẹ̀ ṣùgbọ́n kò lọ. àwọn ajínigbé nígbà wo kí ló ṣẹlẹ̀ gangan. wọ́n á fi èèyàn kan rọ́pò kan tó lè dálẹ̀. ó dárúkọ yín. kí lẹ́yìn wá sọ fún wọn. ẹ wo màá pè yín padà láìpẹ́. Adúpẹ́. Àyìnkẹ́ ń kọ́ ìyá mi. Ara Àyìnkẹ́ ò yá o. Ó wà nílé kódà kò lè lọ léèwé. Ṣé lè tó bẹ́ẹ̀ ni? Ó lè jù bẹ́ẹ̀ lọ o. Mi ò fi ojú ba oorun tílẹ̀ fi mọ́. Ó ń gbóná ni fofofofofo. Gbogbo ohun tí mo nínú ilé ni mo fi ń pa lára. Ìgbà ó sùn díẹ̀ lèmi náà ní kí sáré ká aṣọ tí mo ti fọ̀ látànà lè ká wọlé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ kí n lọ yọjú sí. Ìwọ́gbọ̀n wa gbóni. Ó ti pẹ́ máa lọ iléèwé ẹ̀ tó bá wá ń bọ̀ wá wò. Rárá o, mi ò lẹ́lòmí lẹ́yìn Àyìnkẹ́. Mi ò lè kẹ́kọ̀ọ́ kankan kọ́ rẹ̀ mi wá lórí ìdùbúlẹ̀ àìsàn. Ṣé wọ́n níbẹ̀ wípé ẹ̀pẹ́ kò tó wọlé nìṣó ó ṣe. Àyìnkẹ́, kí ló ṣe ẹ́? Ṣé lẹ́yìn tí mo lọ lánàá ló bẹ̀rẹ̀? Orí èmi mi ó ti dá tí ra bá mi sọ fún ọkọ wa pé mi ò nílé ìwé àti ilé ẹ̀kọ́ lẹ́yìn. Àyìnkẹ́ o, kí n lọ bẹ́ẹ̀ sọ fólùkọ́ tá ló ń lọ ilé ẹ̀kọ́? Mi ò lọ ilé ẹ̀kọ́ kankan, mi ò lè kẹ́kọ̀ọ́ kankan kó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, nǹkan kan ò lè wọnú orí mi. Àjọkẹ́ mímú náà ṣe Àyìnkẹ́. ìyá mi. Àjọkẹ́. Ó ìyá mi. Mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ nínú ìbáṣepọ̀ ẹ̀ méjèèjì lẹ́yìn bí agbára Ọlọ́run iná ìfẹ́ yín tó ń jòkó ní kú. Ẹ wo ẹ̀yin méjèèjì tí ẹ lè kọ́nú yín tí ìṣòro kíṣòro tó bá lè dé bá ẹ̀yin méjèèjì ẹ jọ sowọ́pọ̀ kẹ́dúró tira yín ni. Ẹ gbọ́. Ó mọ nǹkan tó ń sọ ṣá. Ìjọ ọkọ mi àkànní nǹkan kí nǹkan tó bá máa tì díẹ̀ jáde mi ò kọ̀ ìwọ kan gbà mí láyè kí n lọ ṣe ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ òtítọ́ fún ọ̀rẹ́ mi ìjọ ọkọ mi. Tí ò bá lọ padà wá nǹkan. Wá padà wá. Àjọkẹ́, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o. Kò pọ̀jù tí má fara mi jì fọ́rẹ́ mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ òtítọ́. Olùgbàlà aráyé. Ó fẹ́ sọ mí dòpọ̀ ọ̀sán gan. Ọlọ́run mi jẹ́. Kí ló fẹ́ kí n sọ fáwọn ẹbí ẹ? Kò lè le tó yẹn. Nǹkan tí mo fẹ́ ṣe ìyàtọ̀ kan mi wá ni mo kò fẹ́ kó fún mi ní ààyè láti ṣe. Àjọkẹ́, ẹlẹ́dàá mi kọ́ Elédùmarè gan-an kò fọwọ́ sí. Ọkàn mi kò fún mi láṣẹ ní láti ṣe nǹkan tó wá látọkàn mi wá. Àjọkẹ́, ó wo dáadáa o. Ìjọkọ̀. Àjọkẹ́. Irú ẹ̀dá wo làwọn eléyìí gan-an tí wọ́n ń sọ ọkọ dopọ̀ ọ̀sán gan tí wọ́n ń sọ àwọn ọmọdé aláìní níyà bí mo bí mi ṣe máa tọ́jú àwọn ọmọ tó kó sílẹ̀ o. Bẹ́ẹ̀ni ẹ sọ̀rùn. Dékúnlé àbí kí ló korúkọ rẹ̀ tí yóò bá mọ tó máa sọ kó gbẹ́nu ẹ̀ dákẹ́.
ìwọ kàńdánú ẹ̀wà tó ń jẹ́ kẹ́wà pàkúta yìí. Dékúnlé sọ̀rọ̀ tó tọ́ sí ẹ ní àsìkò tá a wà lélẹ̀. Ọ̀dà ẹ má bínú. Lọ́tọ̀ pẹ́ni Dékúnlé rò kúrò àìsàn Àyìnkẹ́. Báwo ló ṣe rí? Ṣé wọ ni àbẹ́lòmí? Sọ̀rọ̀ ká lè rí àrídájú pé wọ gangan l'Àyìnkẹ́. Èmi Àyìnkẹ́ kúkú ni ẹni tó gbé mi padà wá rè. Mo ń sọ náà ìwọ ni ìkà tó ń gbénú ọmọ ẹ̀dá tàbí pé ẹ̀dá láláìdá nítorí ẹ̀ mo lọ sí iléeṣẹ́ mo lọ gbàjà pítípítí. Gbẹ́nu sọ́hun kò gbẹ́nu sọ́hun kò gbẹ́nu burúkú sọ́hun tó bá mọ tó fẹ́ sọ. Tó bá sì ń ta wò mọ́ ẹ lára ṣé ọyẹ bí ni àbọ̀yẹ kò jókòó síbí. Nígbà tí mò ń bẹ àwọn ajínigbé pé kó fún mi láàyè láti wá ṣe orò tí wọ́n ń ṣe ní ìdílé wa. Orò báwo? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà làwọn náà ṣe bí mi. Mo wá sọ fún wọn wípé ẹnikẹ́ni tó bá wà ní àkéte àìsàn tí ó bá ti rí àpẹẹrẹ pé ó máa kú wá ṣe orò yìí fún kí ẹ̀mí ẹ lè sùn rẹ̀. Ha! Níbo lo ti rí yẹn? Ọ̀rọ̀ ìdílé tí wọ́n wá ṣe náà. Eré gele. Ẹ̀mí mi ò ní balẹ̀ níbikíbi tí mo bá wà tí mi ò bá fi ẹ̀mí ìmoore hàn sí Túnjí. Ìjọ wa le tó bẹ́ẹ̀. Nígbà tí òkùnkùn ṣubú ìmọ́lẹ̀ ayé mi tí mo ṣàkólọ láìlẹ́nìkan láìròtẹ́lẹ̀ Túnjí tan fìtílà ó jẹ́ kí n mọ̀ pé mò ń rìn láàrin àgbàmì ayé ó fà mí lọ́wọ́ sókè kúrò nínú ìṣàn tí ń gbé mi lọ. Ọ̀rọ̀ yóò tó nínú wa máa lọ. Kí ni? Kí ló ń pọ́nlé? Jẹ́ ó lọ tó bá máa lọ. Èèyàn rádaràdà. Tó bá máa lọ kó máa lọ. Àbàwọ́n tí ń baṣọ funfun jẹ́ lílé tó bá máa lọ kó máa lọ. Bẹ́ẹ̀ ni irú ìjókòó yìí ò tọ́ sí Dékúnlé mọ́. Dékúnlé sọ mí di aṣálẹ̀ tí kò so èso rere ṣùgbọ́n Túnjí bu ajílẹ̀ lé mi lórí mo bẹ̀rẹ̀ sí ní so èso aládìídùn. Báà mi ẹ súre fún èmi àti Túnjí. Ọ̀rẹ́ mi ṣì wà lọ́dọ̀ àwọn ajínigbé nítorí pé òun ló ṣe onídùúró mi rẹ̀ ní láti padà lọ bá. Padà lọ bò. Rárá o. Ibi tí àwọn ajínigbé gbé ẹ pamọ́ sí ṣé ó dábẹ́ ṣé ó lè mọ́ bẹ̀rẹ̀ àwọn ọ̀dà. Padà síbò wọ́n máa gbàlejò ìjọba. Tó bá di ọmọ lọ́wọ́ ẹni tó lè bá padà wá àbúrò ẹ̀ àpẹẹrẹ ilẹ̀ tí mo bá pa ilẹ̀ ajẹ́ kó ṣe ilé. Apájà àpáta. Ó dẹ́bi lójú kó máa wọ́ rẹ̀. Ó máa wá. Ìwọ má yẹ kó padà wá. Orí tó wà yìí tá a bá ti rí àdá máa fò bẹ̀ṣẹ̀ bọ ni. Ìgbẹ́ ń bọ̀ ó máa wá. Ṣé ẹ rí pé àforísùn ní ṣe ìyẹn dáadáa? Nígbà tó lọ fẹ́ lọ sọ̀rọ̀ lé ká lè mi borí pé òun láyè kò lọ páníkà mi àbí bẹ́ẹ̀ kọ́. Olórí ṣọ́rọ̀ pé bàtà ọmọbìnrin tọrọ àyè àfikẹ́ má jẹ́ àfún láyè tó kò ní padà wá òun ló padà ṣẹlẹ̀ yìí o. Àwa ní ká pè mí fi rí wa èdè rí o. Ọgbọ́n tá a máa fi lólé ayé ilé ayé yìí láti máa kọ o. Káyé lórí pé ọmọ ọ̀dọ̀ àgbà. Ọgbọ́n nínú àwọn ẹ̀dá ní àwọn ẹ̀dá jí gan-an bó ti léwu ká súnmọ́ra ẹni tó a lè mọ́nú ara wa. Òkùnkùn bírímù nínú àwọn èèyàn tí ẹnìkan kò lè sọ tẹ́lẹ̀ kékeré máa ṣe níṣẹ́jú kan tó ń bọ̀. Ẹ wo oníṣègùn kò kàn mí lèmi o àṣìṣe ẹ̀dá kankan ò kàn mí rárá. Tí kì bá níta yẹ ẹ̀rọ ẹ̀jẹ̀ àti tẹ̀yẹ ara ẹ̀ tí kò wúlò bẹ́ẹ̀ ta bẹ́ẹ̀ lò ó ṣé mi borí pẹ́ lè dá sílẹ̀ ṣá.
bàbá o mo sọ bẹ́ẹ̀ náà mo rí pé ìṣòro ọ̀fẹ́ rí bàbá o. àìsàn padà wá kó padà wá kó dájú tó máa kó mi láyé. Bọ́ńkọ́lá òkàlà báwo ṣe wá ṣe tó bá fi di pàṣípààrọ̀ ọlọ́kọ̀ ajínigbé. tí n bá sọ pé irọ́ ni mo pa ọ́. kí ni tó ń sọ lẹ́nu má jẹ́ káwọn ará tábẹ́ ẹ̀ gbọ́ wọ́n á ní tó pé kò bímọ fún ẹ ló ṣe ń ṣe bó ṣe ń ṣe kò dáa. èmi ò rí nǹkan tó fi jọra wọn nǹkan tó bá wọn ẹlẹ́nu ní kó fẹnu ẹ̀ sọ máàmì gbogbo nǹkan tó délẹ̀ yìí ẹ̀yin gbọ́gbọ́ lẹ́fà. èmi ni mo fà. mo ti ní tí ọba bá yìí obìnrin nínú ẹ̀ ó máa sọ ẹ̀ lọ́kọ mọ́ràn lọ́wọ́ ní ilé mi. ṣé tí mo fi fà náà nìyẹn. bẹ́ẹ̀ ṣe fà á nìyẹn o. ẹ jẹ́rìí ọmọ tẹ̀bí gẹ́lẹ́ tí mo ti mọ̀ wípé ó fẹ́ tẹ̀fẹ̀ alẹ́ rẹ̀ lọ́rùn ni màá ti tayọ̀. kí ló máa ṣe. èmi nǹkan tí màá ṣe màá wọ́ okùn ìjàrá màá dì lọ́wọ́ màá dì lẹ́sẹ̀ bí ẹran orí ìṣó tí n bá ń jáde lọ pàápàá màá ti ilẹ̀kùn mọ́ bí ọ̀gbọ́njọ́ ọ̀daràn tó wà lákòóló àwọn agbófinró. Gbàdé nítorí fẹ́ jẹ́ gbogbo àpàlàpàlà tó wù í tí wọ́n dájú tó gbé ọ̀dọ́ àbímọ báyìí. ẹ ọ̀rẹ́ mi o ọpẹ́lọpẹ́ ènìyàn mi ọ̀rẹ́ mi àtàtà tó fẹ́ mi dénú ẹ bá mi pé ọ̀rẹ́ mi ẹ bá mi pé o ọ̀rẹ́ mi ẹ bá mi pé o ọ̀rẹ́ mi ìmùlẹ̀ ọ̀rẹ́ mi ìmùlẹ̀ mi o ènìyàn mi alábàárò mi ọ̀rẹ́ mi alábàásọ ọ̀rẹ́ mi olùjíròrò ọ̀rẹ́ mi ọkàn mi o ọ̀rẹ́ mi ìfẹ́ mi ọ̀rẹ́ mi tí ò tán mi ọ̀rẹ́ mi tí ò gbàgbé mi o ọ̀rẹ́ tí ò gbàgbé ìmùlẹ̀ ọ̀rẹ́ tí ò gbàgbé àjọsọ ọkàn mi ń ṣàfẹ́rí ọkàn mi ń wá ọ̀rẹ́ mi o. ẹ wo ọjọ́ tí ń rebi àná òun tí ń rebi àtiwọ̀ àti pẹ́jù lórí iṣẹ́ ọmọdé yìí ẹ já ṣe mí bàbá. kí ló ṣẹlẹ̀ àlàyé arábìnrin sì wà mí olórí wà àti kíní àti kejì wọn ẹ sọ pé ẹran ọ̀hún ni wọ́n ẹ kí ló wá ń dúró jẹjá sí wọn lé ó léwu ó yẹ tó lọ sí àmọ́ nǹkan tó ní lọ́kàn ó ti yẹ yín ó bá di nǹkan táwọn agbófinró máa wá wa kiri ẹjá sí wọn lẹ. àdínkù wọn ní ọlọ́gbọ́n mi máa ronú lọ́gbàdo nǹkan tí mò ń rò lọ́kàn ló sọ jáde àmọ́ ṣé àwọn aláyé tó gbéṣẹ́ fún wa tí ó wà ní gbénu àpérò bá gbàbọ̀dé báwọn. bàbá àṣẹ iṣẹ́ yìí wọn lè bínú bàbá láwọn ilé aláwọn ẹlòmíín nígbà tó ní wọn ti gbàbọ̀dé kò sí nǹkan fẹ́ ṣe sí bàbá. arábìnrin kílé wàá ní òdìdó kílé. ọmọ ibi tó gbà débi. rárá mi ò mọ̀. ọmọ ibi tó máa gbà jáde. mi ò mọ̀. ó dá bímọ. Kó bá ta ẹ̀. Alele. Ìjì ayé ló gbọ́ ọmọ rẹ̀ ìdí o. Ìdààmú ayé ní sọnidọ́lọ́kàn wíwúwo ìjì o. Bàbá Elédùmarè wá dùn á nínú ọba. Ìrèdè ìrèdè o.
ìrèdè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjì ìrèdè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀ o ìrèdè. báwo ló ṣe ṣe àwọn ọmọ ti fi mí sílẹ̀ ó ti fi mí sílẹ̀ olúwa ṣe gbọ́dọ̀ lọ ṣé wọ́n fún mi wọ́n kọ́ ló má déhùn iṣẹ́ náà ní ibi bàbá mi ò dé ìlú tán òbí mi mo débẹ̀ mo di ńlá ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi o ọpẹ́lọpẹ́ ènìyàn mi ọ̀rẹ́ mi àtàtà tó fẹ́ mi dénú ẹ bá mi pé ọ̀rẹ́ mi ẹ bá mi pé o ọ̀rẹ́ mi ẹ bá mi pé o ọ̀rẹ́ mi ìmùlẹ̀ ọ̀rẹ́ mi ìmùlẹ̀ mi o ènìyàn mi alábàárò. ṣe máa pàdé lẹ́yìn ojú rẹ̀. wàhálà ilé ayé yìí pọ̀ bá ṣe ń bọ́ nínú nǹkan là ń kó síbí yìí. kí la lè ṣe sí? kí la lè ṣe sí? kò sí ìgbésí ayé ẹ̀dọ́ òsì lọ́wọ́ ẹnikẹ́ni àyàfi ká fi adániwáyé ṣe atọ́nà ìrìn àjò wa yìí. ṣé pé kò sí ipa kankan tí ẹ̀dá lè kó nínú ìrìn àjò ayé ẹ̀? Elédùmarè òun ní ọ̀nà gbogbo àti ibi gbogbo òun nìkan ló lè ṣe amọ̀nà ẹ̀dá láti la ogun ilé ayé já. Àyìnkẹ́ ìgbà èwe ò tiẹ̀ yàtọ̀ sí Àyìnkẹ́ tí mo wò lọ́wọ́lọ́wọ́ báyìí. ìwọ náà fi bẹ́ẹ̀ yàtọ̀ ó kàn jẹ́ wípé a ti rí ìrírí ayé jùgbà ìwé wa lọ ni. tí mo bá tún lé ayé mi wá ìwọ Àyìnkẹ́ ni mo máa tún yàn ní ọ̀rẹ́ òtítọ́. kò sí ẹlòmíràn lẹ́yìn ìwọ Àjọkẹ́ tí máa yàn ní ọ̀rẹ́ òdodo tí bá ti tún lé ayé wa. ṣé ọ̀rẹ́ òdodo. òdì méjì tẹ́ wò tán kó dínà ikú òdì méjì tẹ́ wò tán kó dínà àrùn òdì méjì tẹ́ wò tán kó dínà ìbànújẹ́ kó dínà òfò kó dínà ẹjọ́ ìrèdè o ìrèdè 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 o ìrèdè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjì ìrèdè lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀ o ìrèdè ìrèdè. ibi ìyá ò mọ̀ ibi bàbá mi ò dé ìlú tán òbí mi mo débẹ̀ mo di ńlá ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi o ọpẹ́lọpẹ́ ènìyàn mi ọ̀rẹ́ mi àtàtà tó fẹ́ mi dénú ẹ bá mi pé ọ̀rẹ́ mi ẹ bá mi pé o ọ̀rẹ́ mi ẹ bá mi pé o ọ̀rẹ́ mi ìmùlẹ̀ ọ̀rẹ́ mi ìmùlẹ̀ mi o ènìyàn mi alábàárò mi ọ̀rẹ́ mi alábàásọ ọ̀rẹ́ mi olùjíròrò ọ̀rẹ́ mi ọkàn mi o ọ̀rẹ́ mi ìfẹ́ mi ọ̀rẹ́ mi tí ò tán mi ọ̀rẹ́ mi tí ò gbàgbé mi o ọ̀rẹ́ tí ò gbàgbé ìmùlẹ̀ ọ̀rẹ́ tí ò gbàgbé àjọsọ ọkàn mi ń ṣàfẹ́rí ọkàn mi ń wá o ọ̀rẹ́ mi o òdì méjì tẹ́ wò tán kó dínà ikú òdì méjì tẹ́ wò tán